àdẹ̀kọ̀ kọ́mẹ́dì egun ṣẹnu jẹ́jẹ́ mutí egojà lábìtà kó nílẹ̀ àdẹ̀kọ̀ kọ́mẹ́dì tún gbèdé o jáde mọ́ mi yẹn jẹ́ kájọ wé o àdẹ̀kọ̀ kọ́mẹ́dì tún gbèdé o. mo jẹ́. kọ́lá ọba ló jẹ. àfọlì. mo nǹkan ń ṣẹlẹ̀ sí mi lẹ́nu ìjọ́ mẹ́ta yẹn o. wọ́n fẹ́ pa ẹ́. kò sọ̀rọ̀ ikú o. wọ́n lépa ẹ̀mí ẹ̀. irọ́ o ṣé o lè mọ bí fìlà ẹ̀hó mi yé ta ló ń wá àròkà ní pẹ̀lú 500 million francs CFA pẹ̀lú pẹ̀gìdì ń gbé dá lóhùn. ibi kíní bá mi ò dáa rárá. pẹ̀lẹ́. abáraàfin náà máa wá fìlà orí ẹ o. abáraàfin yìí sí mi. Gani Idoki. elépo ní Kétu. òun wá fìlà orí ẹ. kó wá àyè wọ̀ náà. wọ́n mọ̀ pa wà. ìsáké gan pàápàá òun dì sí ń fún 25 million bẹ́ẹ̀. o tó ti bà mí lápá bí. òsàmọ̀mọ́ níjà ẹ̀bẹ̀ náà òun náà ilẹ̀ òótọ́ pè mí ká pẹ̀lú pẹ̀ pé iyekíye ń bá fẹ́ la gbọ́n sá ń jọ tó ọ̀nà fìlà ẹ̀ ń wọ̀n gan. kò sígbà Tupac ò ní pè ọ́ lórí burúkú èmi ni wọ́n ń parọ́ òṣìṣẹ́. wọ́n fẹ́ràn fìlà ẹ̀ omi ló jẹ́. bó bá dọrú ẹ̀ wò ó kú dúdú ló jẹ. jìbìtì kò fẹ́ tán náà ẹ̀ wò. ó lé òní tán náà ọ̀rọ̀ ẹ̀. orí burúkú òní tán náà ọ̀rọ̀ tiẹ̀ náà. kàṣàṣẹ. àǹtí lọ àǹtí ẹ wá ẹjọ́ torí Ọlọ́run. ẹ ká sọ. a kó ọjọ́ mẹ́ta. gbogbo ilé ń kọ́. ilé wà dáadáa. ìyẹn ń bọ̀ lọ́ọ̀kan. ni mo ti rí ká sọ fún pé. lòun wá sọ pé ìyàwó àfọlì. àdọ̀gò. mi ò láìkí ẹ. ó sì wùn ni mo wá rí orúkọ grandma mi níwájú orí yín. orúkọ ìyá ọjà ọdàn. orúkọ ìyá ọjà ọdàn. ìyá Ṣàngó wọn á ní ìyàwó mi yan sọ̀rọ̀ o bí n bá ti rí màá rorúkọ grandma lórí ẹ. mo láìkí yín. èmi rè o ọ̀rẹ́ mi ni ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan ìyàwó ẹ ṣe ó ti gbà fún mi. ó ti gbà fún mi. ògbàwọ̀ yẹn kó mọ̀ mọ̀ hàn láyé ó ní ẹ̀ o. ọwọ́ ẹ̀ ṣe dondo. ọwọ́ ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ kọ́ etí odò. ọwọ́ ìyàwó rẹ̀ ṣe dondo. lèyí bẹ́ẹ̀ ni ìṣẹ̀wé ní ṣe ní fún pé mí. kéde kọ́ yín. ọba ń gbọ́ eégúsẹ̀nu jẹ́jẹ́ mọ́ tí mi tẹ́lẹ̀ àmọ́ ń dì sí eégúsẹ̀nu jẹ́jẹ́ mọ́ mọ́ eégún òde ọ̀rọ̀ abitapoli ni kò pé méjì. ọmọ yìí ti mú kéde kọ́ tẹ́ka. àfọlì náà ń pè mí ó kókó mẹ́kì ọmọ ajímú trọ́ọ̀fì oògùn. trọ́ọ̀fì. onímọ̀jì tọ́mọ gàmù tó kàdó. ilé ayé ilé azọ. àwọn yìí rọ o bó náà bá dé lóhùn náà wẹ́ẹ́ la rọ o. èmi mo ń lọ bẹ́ẹ̀. èmi náà. dodo ṣe yín nìyẹn bí bàbá yìí dodo. gbọ́dọ̀ ẹyin. ẹyin ẹ̀ jóná lóòótọ́ ọ̀rẹ́ mi ni ẹyin ẹ̀ jóná. ẹyin ẹ̀ jóná lóòótọ́. ní o kẹ́ fà fẹ́ mi. Ọlọ́run yé lè mi pàdé la ọ̀yí o kì í mọ̀ bí nǹkan tẹ̀ mọ́. bájẹ́ ni mo ní ẹni ìpàdé la má kẹ́ ṣe pé fún mi. ó ti dé láyé kẹ́gbó nítorí bẹ́ẹ̀ yí mi èèwọ̀ mi kọ́ èèwọ̀ mi látòkè délẹ̀ ní ìsìn. èmi ìṣògùn ọ̀làjà mi ń kọjá lẹ́nu èdè kò pè mí. donc èyí mi ní ìsìn ní bọ̀ kẹ́tí kò fa ọ́ mi ní kẹ́ bù mi ní kẹ́ pè mí. àwọn àfọ̀tó wọ́n ò ṣe tòkòtò péńpé ọlọ́kẹ́ ìwọ̀ tó kò bẹ́ẹ̀ wọ̀ ní èyí ìwọ̀ tó kò fẹ́ igi. báwo fún kò wá kọjá náà ń kó sí wọ̀nyí náà ń kó sí lágbàdàn fún sùn ń lọ wọ sí. àwọn àṣẹ tó ní sí òjò yín kìngìnì òjò yóò tọ̀kìtì òjò wọ̀ lùpọ̀ mú fẹ̀fẹ̀lẹ̀fẹ̀ òwò àdó ló ń pè mí ojú kirikiri chichi yan mi jìgì majìgì. táà fọ̀tẹ́ lọ́lọ́lọ́lọ́ wọ́n bẹ ní màchanga o màchanga yóò wá ṣẹ́kẹ́ ọ̀yà ìbílẹ̀ kò à ẹ̀ òyì ẹ̀fẹ̀ ó kò wá ẹ̀ dẹ́ bẹ́ẹ̀ ní màchanga. ṣé mi ní màchanga. wọ́n màchanga yẹ. èmi ní màchanga. ọkẹ́ wọ́n ti kò sí kíndìn òjò jìgbọ́n náà ẹlẹ́ẹ̀dọ́ olóògbò ẹgbẹ́ yín ó ní àyè ń lu wa nǹkan àwọn ẹ̀jẹ̀ kò bó ṣe ti gbóhùn ẹ̀gbọ́n bẹ́ẹ̀ wọ́n ní àìkó yóò kí gbọ́n fún ìsìn ọ̀bẹ́ ẹ̀. jìgbọ́n náà ló ń gbọ́ tọ́ntọ́ lọ. wọ́ gbogbo oyè yìí àsúmọ́ná gẹ́mí ìdíjì ń. àwọn fọ́bẹ́ níbẹ̀ ní kọ̀ọ̀pọ̀ àwọn ọmọge ìlú ni àti mò ń yùn ẹgbẹ́ tèmi èkè wò mí dáadáa tó ní kí dá mi dó jẹ́kẹ́kẹ́ dá ìpè mí ṣòwò èyí mi lè pè mí ṣòwò. àsúmọ́ná kòngìnì bẹ́ẹ̀ ni ìta ìpè mí.
máa dé mi ti wá fún yín ọlọ́ọ̀ ni máa dé mi ti wá fún yín aláìdé olóògbé ṣólé àgàbà gbogbo ló ní gúntà lẹ́yìn yóò ṣòkòtó. ṣó ní gidi ẹ lọ́mọ yẹn kí bẹ̀rẹ̀ kan. ibi ọ̀rọ̀ ẹ̀bà máa ń lọ já sí. ọmọ yìí lọ rándú bí odò òbílẹ̀ iná lọ́ọ̀kan yìí. fún ẹ̀. ó pè mí ní Màṣángà. Màṣángà ó bú ẹ gan o. ìwọ ní Àsùmọ̀ná. eríkì tàwa ni. Àsùmọ̀ná. ó kì mí ó ló ní gíga àwa ga lọ́dọ̀ tàwa. èmi ní Màṣángà. ìgbọ̀n náà. kò sí wàhálà. ká fún mi nà. Màṣángà. bó bá tún taró ẹkún máa bẹja. pẹ̀lẹ́ ọba ti gbé iṣẹ́ sí hànú ìkìráyè mọ́ ṣẹ́ sí gbogbo ọjọ́ ayé ẹ̀ èmi ló jẹ́ gbà tá fún mi. kò fẹ́ fàjà mi níṣẹ́ sí. ọ̀yà tàtàtà fàjà náà. ajá ìrùn jẹ́ sí gan ni ó. tá fún mi. wọ́n kọ́ ta nǹkó pé o. ẹ lè sá pè mí ní ìsinmi fún wa. lé omi ọ̀rẹ́ Táyọ̀ fún mi ìwé rónìà ni. a lè pè mí Àsùmọ̀ná ẹ sá pè mí èpè mí yẹn lọ́wọ́ ní ìsín. irọ́ kí mo pè lẹ́ẹ̀kan. ṣé bá já fólì là ń pè. ajá fólì mò ń pè ajá mi ló ń jẹ èmi mò ń jẹ fólì ajá mi ló ń jẹ ajá fólì ajá fólì ṣe sí ló mú. ń jà mí wàhálà dé ṣó ti dọ̀rọ̀ èèyàn. wàhálà dé. alákòópé yìí. ẹ lè pè mí èpè mí ìjà ẹ fẹ́ mi kìíní ní ibùdó kọ́lẹ̀. a pè yín. èpè mí èrò gbẹgbẹ mi kàtá. ẹ jọ torí ọlọ́ọ̀ máa jẹ́ àríwá àlá o ẹni a ti pé lóṣù kẹfà. ṣó dá wa lóhùn. kò dáhùn ó bú ní fẹ́ pa. ní July. yóò dé lóṣù kejìlá. ó wá dé ní December ní sí. wọ́n àfọlẹ́ o àwa máa ń pe obìnrin lóṣù kejìlá dẹ̀. yé anago. ṣá máa ń pe obìnrin lóṣù kejìlá. kò ṣẹlẹ̀ rí. à ń pe obìnrin ní December o. sọ́ọ̀rì polórí burúkú ni ẹ. fọ́fù. àwa ní December èmi ń pe ajá. ibi ò ti ya máa ṣàǹfààní sí ọmọ yẹn gbọ́dọ̀ fi tọrọ ọmọ pọ̀ bí ẹni yìnbọn. bẹ́ẹ̀ ọmọ wọ́ bí ẹni wọ̀gbẹ́ olórí burúkú. àánú ẹ ló ṣe mí o. ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. a pè yín lóòótọ́. àánú ẹ ló ṣe mí. ẹ̀yin là ń pè é. ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. ó yẹ kó bí bèjì kó tó bóra. ó tọ́ ni a pè yín lóòótọ́. kò dúró gbẹ̀kọ́ ó ti yẹ ṣá. kò dúró gbẹ̀kọ́ ó ti yẹ ṣá. oníbàǹbàṣì kò bára síwájú ìyàwó dé ọmọ onígbèsè tó fẹ́ jẹ lẹ́rùn ẹni wọlé wọn wọlé òrò ìyá tó bí lójó dájúdájú ìgbà o. èmi pé wọ́n ní July. bẹ́ẹ̀ olórí burúkú mọ́ pé ẹnu July. oṣù kẹfà. ó dà mí lóhùn ó di December ó fẹ́ lọ́lé ọdún èmi ń pajá ìwọ ń dáhùn. kò sáyè. ayé wa dá. akùnráyè. bí ayé wa dá. akùnráyè ó sì. àbáyọ̀ sọ̀rọ̀ ní December rí. irọ́ ni. ẹ̀wọ̀ ilé ìtawà ni. àbáyọ̀ sọ̀rọ̀ ní December. ṣòro tí mo pè ẹnu July bí yóò kọjá. ìyá àjọ pé. òun péré ní Àsùmọ̀ná kájẹ́ gbà pé Àsùmọ̀ná lóhun. èmi mi ò ń jẹ Màṣángà. jìgbọ̀n náà òun fẹ́ gógó ẹyin jìgbọ̀n náà kò ní dáa fún ẹ. òun náà wọn wọlé ọdún náà lórí burúkú máa ṣàǹfààní ó ṣẹnu gbọ́ wẹnu. ẹnu kù. ẹnu gbọ́. sọmọ lélẹ̀ pépé sọ pé ó ní bí odò òbílẹ̀ ayé wa dá kò séyàn kan òkè ẹni bí ó. kì í san fẹsẹ̀ kì í wọ̀ fọwọ́ ní àtẹ́sẹ̀ ìbẹ́sẹ̀ délé. ó ní aṣẹ́wó lójú wọn kókó gbogbo ẹ̀ náà rèé o. èmi ló mi. okó gbẹ̀ sí gbáyà rírà lónírà kàtíyà onírà sẹ̀ ajálẹ̀ mi pé ajá fólì wíẹ́ olórí burúkú ajálẹ̀ mi pé kò ń ṣe wọ. a kò pé ẹ. olórí wo
bóun owó ọdún wà lọ́wájú. àwa kò ráyè. ẹ kò pè mí àbí. a kò pè mí. mo ní òkè gbà ní mẹ́rò ni. èyí a kò wo ni mẹ́rò. irọ́ àwa kò tẹ̀ ní fóònù. àwọn ò ní nọ́mbà. irọ́. lẹ́yìn àwọn ẹ̀sìn kọ́kọ́ ní mẹ́rò. irọ́ òṣìṣẹ́ ọmọ bí nọ́mbà ìbẹ̀rẹ̀ mẹ́jọ ni. wọ́n ti yọ méjì kó náà tèmi mẹ́fà. wọ́n mọ̀ yọ kúrò ni. gbọ́ wèrè ò ní nọ́mbà wèrè àní nọ́mbà wèrè ni wá àní nọ́mbà. ẹ má bínú. ẹjọ́ ẹ má bínú. bóyá ó bá di iná oṣù kejì. àbòsí kẹta ọdún. àti sílẹ̀kùn rí. bọ́bá náà lé ọdún bọ́bá dé. ó dáa ìbá kò dáa. kò sí yẹn lára ń sọ̀rọ̀ ẹ̀. àwọn èèyàn rojọ́ ẹ̀. ń sọ náà ni mo bá ẹ̀. mo wá díẹ̀ mo dẹ̀ gbà ẹ bẹ́ẹ̀. ọ̀dẹ̀ burúkú lọ. ẹgbàgbé báàgì. ajẹ́wọ̀wù oróṣọ ó fa báàgì ìsẹ́pá gan òbóǹgù kẹ̀kẹ́ ìkúndé ilé ìbùsùn gbà. pẹ́sìkẹ́lẹ́ fẹ́ ijó ṣẹlẹ̀ ọlọ́run máa kàtúndì wa. ẹ máa wọlé. pépéré sọ pé ó dàbọ̀. àwọn ọ̀rá yẹn ní December. pépéré sọ pé ó dàbọ̀ mo sọ o ọ̀rọ̀ aṣọ wa di February. bóde lóṣù kejì kí padà wá ìgbà yẹn ayé àti wọ̀. ìgbaniwọlé àti wọ̀. ajá ọmọ yóò ní bí o. kò ní bí. ọmọ yóò ní bí. ọlọ́run fi jì tán ó tó fi wájú tán. ọmọ yóò ní bí. ọmọ yóò ní bí. ọmọ yóò ní bí. gbèsè aṣọ ló kó sí. jàmbá aṣọ. máa gbé bọ́ọ̀sì jẹ́ o. àdẹ̀gbò kọ́mẹ́dì egun ṣẹnu jẹ́jẹ́ mutí egbòdà rábìtà kó nílẹ̀